ìwọ wo ni. fúra làgbà oògùn. yọjú sí mi. ó yá. kábíyèsí àbí báwo náà ti ń pè ọ́ mòdèrè mẹ́rẹ̀ o. ìwọ ni. bẹ́ẹ̀ ni jagunjagun ò ṣe é fọba múre o ṣẹ̀kẹ̀rẹ̀ mi ò ṣe é fọ̀pálù. èmi ikú tí ń dẹ́rù hù báyẹn ni ikú wọlé tọ̀ ọba yìí ò kí ló ṣe mo wá pa ọ́ ni o. irọ́ ni ìgbà là á pa ẹnìkan yìí pàwọ́ èmi. ẹ̀yin ìgbà agbọ́n mi ní wọlé ajá pàjùbà ní balẹ̀ àparò ó jẹ́ olùgbòǹgbò tí ì ti sọkò òkúrùtù adíámú ìrẹsì ọ̀gẹ̀dẹ̀ yìí tó náà wọ́n kọ́lé kan sódì ayé òun ó kọ́lé kan sódì ọ̀run ó ní àgbògìrìṣà àwa bá wọlé ètò di ayé àfìtì ọ̀dẹ ọ̀run lẹ̀ fún un kábíyèsí ò wò kéko wọlé èmi ni wọ́n. ẹsẹ̀ ní ṣáájú ẹgbẹ́ni ni o ènìyàn méjì jẹ́rìí kúrẹ́ adíámú ìkẹlẹ̀ kí sọmọ bíbí àgbẹ̀ni règún ìkẹlẹ̀ kí yóò ṣẹbọ lẹ́yìn ìjọsìn Ọ̀rúnmìlà padà. ó tó ọbẹ̀ ṣé wọ́n ti gbàgbé ni. pé kí ni. àyè bínú ikú ká fi kún bọ́fà ẹnìkan ò gbọ́dọ̀ bínú ọmọ ẹkùn kó wá lóun ó fi ọmọ ẹkùn bò ọ̀sà ọmọ ẹni yìí sun mí kí inú wọn bí ni títí ká wá fewé ṣìṣín kálá fẹ́ fi nù ń dì í dúdú lékeleke yé bẹ́ẹ̀ ni mo wí fún ọ funfun ní fi pa gbogbo ọ̀rọ̀ gùdùgbẹ̀ tálà bàbá dì síkùn ọjọ́ tó bá fojú balẹ̀ báyìí ní túká ọba ní mí bẹ́ẹ̀ sì ni àṣẹ lọ́ba máa ń pa ọba yìí dábàá jókòó méjì lọlẹ jókòó. olùsọyè lórúkọ tí ìfún jẹ́ alànàkáyé lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹ́ o omi kéré tó ti lé ìfẹsẹ̀ wá ìkẹ́kẹ́jẹ́ ò padà síbi iṣẹ́ sí wa kó mi ó padà sí. ó tó bẹ́ẹ̀ ṣé wọ́n ti gbàgbé ni. pé kí nù. ìpè asúré tètè lórúkọ tá à ń pè fá. arìngbẹ̀rẹ̀ lórúkọ à ń pèsè ọ̀dàrà amúnibíàmú lórúkọ tá à ń pèsè pọ̀nná. asúré tètè mo fi iṣẹ́ mi rán ìwọ arìngbẹ̀rẹ̀ mo fi ọ̀rọ̀ mi mo fi lọ̀ ọ́ amúnibíàmú kó bá mi mú iye. kó máa ra. èsè aka ìṣojú olóko pọ̀ o ìdí bẹ́ẹ̀ ká ìṣojú olóko ó yàgbàdo bẹ́ẹ̀ ni ọ̀rọ̀kọ̀rọ̀kọ̀ ìbákúnlé mo lọ. ó máa lè nítorí fún kíni asúnkún símú ó fi kún pamọ́ ni bí ò bá wá níkun yóò padà wá wá kẹ̀lẹ̀bẹ̀ ìwọ ọ̀dà àjọ ń bẹ́ẹ̀ nù tí ìbò lówó nú ẹ ti ẹ̀rú gan-an ibo gan-an lógun yìí ti wá ọ̀dà